Aku ojumo ni le loko leyin odi nibi yo ti e wa ti e tin wo wa lati ojule se wa EAC TV Benin aki onile aki alejo akokun ya kobin aki omode bele aki eyin agbalagba ohun yo ti e se te fin ri to kobo te fin ra credit te fin se forfait te fin si awon eto wa te fin wo awon royin wa ni olokan ojo kan abosin tolokun abosin tolosa iwaju iwaju la jomo lo ani dollar eyin e ka bo si ori akojopo iroyin ti ose toni siwaju ki atomo lo e gbo koko tin be ninu iroyin na ni ojo se tin se ojo ketala osu kesan ninu odun ti a wa yi ni ile ijosin apostolic ti adugbo davie awon obirin be won se aye won se odun kan to ni agbara ni ojo se yi bi o se lo si nijo na a fun ni alaye lori e ni ojo abameta tin se ojo karun osu kesan ninu odun ti a wa yi ni meri itilu avanku lodo awon baba wa Gabriel Sena Ganwotode won pe awon makeko ti won se idanwo baccalauréat ti won si yege won fun won ni opolopo idanileko ni aye yi bo se lo si amo fun yin ni alaye lori e a wa pa iroyin wa si ilu avanku gbogbo awon to sele nibe ni arin ose na a mo jabo e fun yin ni ekun re e mo ba wa ka lo ni ojo se tin se ojo ketala osu kesan ninu odun ti a wa yi ni ile ijosin apostolic ti nbe ni adugbo davie nilu ajase awon obirin ibe won se esin kan pataki to se pe won dupe to je pe odun ti won mo se ni gbogbo ododun ni won a se ti odun yi ni ojo se to koja yi gbogbo won lo fi idunu won han won si dupe lodo olorun to so won lati emi titi di akoko yi won a be olorun pe ore opolopo olorun ko su se ninu igbesi aye ti won na ni aye yi asumo awon iya wa won se opolopo alaye fun won bi inu ti won na se dun ni bi ayeye odun na e gbo alaye ti awon momo wa ti won ba wa se odun da ma nse yi a ma nse lodo odun fun itesiwaju ijo na ni orilede na ko le ma tesiwaju ijo na ko le ma tesiwaju odun na lojo iti oni ba se ma nse ni pe owo la fe fi fu olorun a fe kowo sinu opo ka dawo fu olorun mo dupe lowo olorun pe awon eniyan jade ninu odun na awon eniyan wa won po mo ro pe inu won dun si odun yin tori tele eyan ki po bayin sugba toni yin o ya mi lenu o dun eyan si jade awon ti ko ti da po mo wa ni pe mo fe ma gbadura fun won ki olorun ko mi si won ki won le da po mo wa fun egbe yi mo fe gbadura fun pe ise na ko ma tesiwaju emi yin ko gu kesi ni alaafia ide idile yin ko wo laalaafia ise te nse yi ko ni baje mo yin lowo bena ni ni ojo se ni adugbo davie nile ijosin apostolic ti nbe nibe bẹẹni baba wa ẹni ọwọ tíṣu ọdún ewu àwọn náà wọn jáde pásọ lẹyìn ọdún mẹta tí wọn ti kọ ẹkọ bíbélì wọn á ṣe àṣeyọrí àwọn náà wá sílé ìjọsìn náà wọn á dúpẹ ẹbí ará ọrẹ ojúlùmọ gbogbo wọn náà bá wọn dúpẹ ní ọjọ náà ní àyè yìí báyìí asúmọ àwọn baba wa ti ń ṣe baba olóyèrè ọjọ náà ẹ gbọ ìdùnnú wọn tí wọn fi hàn wá. a wá ṣe ìdúpẹ́ ìdúpẹ́ kínni a wá dúpẹ́ fún ọlọ́run torí láìsí àtìlẹyìn ọlọ́run ọmọ wa tó lọ sílé ẹ̀kọ́ ní kómẹ̀ kò lè ṣe àṣeyọrí ṣùgbọ́n ó tì í lẹ́yìn olúwa tì í lẹ́yìn ó sì ṣàṣeyọrí sí rere títí ó fi jẹ́ premier òní ẹnì kínní nínú promotion náà ní kómẹ̀ ọlọ́run ló ṣèyanu kì í ṣagbára ènìyàn ọlọ́run ló ṣèyanu. ìrètí wa ni wípé ibikíbi tán bá ràn lọ kó máa gbọ́ràn láti máa lọ kó má retí pé bàbá mi alàgbà ni wọ́n gbọ́ ọ gbọ́dọ̀ lọ bá mi ṣètò ibi tí mo máa èmi ò fẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ni ṣètò ibikíbi tán bá ràn lọ wọ́n bá lọ́ràn sí tukuntun náà wọ́n bá ràn lọ sí kọ́blì ní limite benin àti burkina faso lọ́hùn-lọ́hùn kó máa lọ.
o le ti gbo ni latenu won baba wa oloyere ojo na ni aye nigba ti won pari sin won a pada lo si ile awon alejo won wa be ni olokan ojo kan lati wa ba won yo ayo idunun na ari awon eyan lorisirisi awon alejo ti won fi we pe lokun won lobin won lomode lagba gbogbo won pese si ile na won si fi idunun won fi han ni olokan ojo kan ni aye yi o ti wa je ayeye ojo bi fun iyawo oloyere ojo na ni bi aye yi bayi baba wa won a ge gato oyere fun iyawo na gbogbo alejo ti wa be ninu won dun gbogbo si to bo gato na onikaluku o mu je ni olokan ojo kan won si mu oti eleyin dodo sinu inu gbogbo won si dun gbogbo won sadua emi gigun pe ore bayi koni won lodode onikaluku wa o ni ojo abameta tin se ojo kaun osu kesan ninu odun ti a wa yi ni meri ti lu avanku na ni baba wa Gabriel Sena Ganotode o pe gbogbo awon ma keko to jade esi baccalauréat ti won si koja ninu odun yi papa julo ninu ijoba ibile ti avanku o pe won si meri o si pe awon oga loga ninu eko o pe won jade lo si fun won ni idanileko o salaye fun awon mo pe awon igbese oloye ki won gbe ti won fi yege ati gbon pe won yege ninu baccalauréat awon ese oloye ki won gbe to je pe won ni kose ni ile eko giga ta mo si university iuse oloye ki won se iuse oloye ki won yan layo gbogbo awon idanileko ni won fun won ni merit ro avanku ni ojo na nibi aye yi ari awon professeur wa Alexander Gbeutode ari won nibe won se opolopo alaye fun awon ma keko ti won jade idanileko yi bena ni baba wa metilu avanku Gabriel Sena Ganotode awon na won so opolopo won si fun awon ma keko yi won fun won ni imo ni olokan ojo kan gbogbo awon igbese ti won gbe lolokan ojo kan ni ile eko giga ta mo si university lati se aseyori nibi idanwo ti won se ti won si yege nibi joko imoran yi asumo okan ninu awon omo akeko ti won se aseyege egbo nkan ti won se fun iko ojulese ease tv benin manja afak jabi nkan ti mo ri si ni pe won salaye fun wa nipa bi ta se awon shoa de filier bi ta se gba ta ni fi se shoa mu won salaye nkan pupo fun asa nkan te ri mo ri mu si oni pe côté to check ni fun mi gan oni côté informatique na mo ri nkan pupo mu be won salaye nkan pupo fun asa inu mi dun si pupo tori pe mi mo kankan ni nkan pupo nipa awon kan côté mi won so fun salaye fun nkan ta se ni ta ba se mu awon file na awon kan ta le se awon shoa ta se ta file check ni won so gbe fun nje awon na le ti gbo ni o adua wo gba gbo adua ni pe awon mo yi ki won se aseyori ninu irin ajo won to ku ti won fe se ninu igbese aye won ni ojo jimo tin se ojo kokanla osu kesan ninu odun ti a wa yi ni ilu avanku na ni baba wa tin se chargé de mission préfet ilu Weme baba wa Ayinde Edmond pelu awon isomogbe won ka ki gbogbo awon disimo meje ti nbe nilu avanku lati be edun kan awon ara ilu kini kan ti nbe ninu isowo won kina nfe ka won se fun won ba ni gbogbo e se n lo gba onikaluku won si so edun kan won fun baba wa Ayinde Edmond o si wa fi won lokan balẹ wi pe won o gbiyanju lati se bi agbara to n se ka bena ni ilu avanku kan na ni ojo alamisi tin se ojo kewa osu kesan ninu odun ti a wa yi na ni baba wa minister Jean-Claude Wusu tin mojuto oro ina ati omi ni orile ede wa won lo ijade won se ijade kan lo si ilu avanku ni adugbo ti a mo si alawa lati fun won ni ina ti won mo lo ni adugbo yi gbogbo awon omo idunu awon omo ilu na fi idunu won han ni ojo na to yi pe ni adugbo ti a wi ta mo si alawa yi ko sina nibe baba wa Jean-Claude Wusu o lo libe lati lo fun won ni ina ni ojo na bena ni ilu avanku awon egbe ta mo si ikado ti adugbo Hwendoji awon na lo si odo baba wa Gabriel Sena Ganotode lati lo ba won lati so fun won pe kan wa oro se si oro tawon ni adugbo Hwendoji na
papa du lolo yo a tale abi ani tale a wonle ani wonle tin da wa la le nbe ki baba wa Gabriel sena gan o to de kan ba wa ona atunse si baba wa met ilu avran ku o se fi won lokan ba la pe won gbe igbese ti onipon won si se iwon ba ti agbara to won ka bena ni ni ilu avran ku ran ni atuwa awon apapo awon eni ti mo lu orin ni igbo ni ibi ode ta mo si sonorisation won lo ba baba wa Gabriel sena gan o to de lati fi edun okan won han wi pe lati igba ti awon ta mo si coronavirus COVID-19 to fi bere ibayi awon tun yi ode kan se mo eyan kan o pe won si ode mo npe o je ibinu okan fun awon idi eyi won lo do baba wa met ilu avran ku lati so fun won pe kan ba wa nkan kan se si oro na kan le ma se inawo ta won ba se ma se kan ti ma lo bi ode kan ta won yan ma pe yan si ta won ma se ariya fun won ibe le won ti ma ri to ko bo ta won fi ma toju yawo ati awon mo baba wa Gabriel sena gan o to de tin se met ilu avran ku e wa se alaye fun won wi pe gbogbo nkan na to sele ki se ejo toun na npe se awon na ri gbogbo nkan ti oro coronavirus ti o da sile idi eyi kan ma fi se ibinu kan fo wonu npe laipe sibi ti a wa yi gbogbo e yo to bo seto ti won mo se gbogbo nkan ti won se lateyin wa seyin idi eyi ni a ni iroyin wa ti ojo toni a ni ri ju bayi lo lati ojule se wa ase tv benin e tun pade wa nini ose tin bo lori akojopo iroyin ti ose toni ire o, o digba.